lẹ́yìn rẹ̀ kò sẹ́lòmíràn kankan rárá tó lè bá mi ṣètò ayé mi o. Ojú ò gbọ́dọ̀ tì mí o bàbá. Bàbá ọ̀tá ò gbọ́dọ̀ yọ mí o. Ọmọ wọn gbọ́dọ̀ bèrè pọ́lọ́run wọn gbọ́dọ̀ ṣe yegede mi. Rántí májẹ̀mú tó bá mi dá ṣùgbọ́n náà kọ́. Ojú ò gbọ́dọ̀ tì mí bàbá. Rántí májẹ̀mú tó bá mi dá o. Ojú ò gbọ́dọ̀ tì mí bàbá. Bàbá lọ́wọ́ rẹ̀ ló wà. Gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni kò fi ṣe tèmi láṣẹ pé ni kò fi yanjú ọ̀rọ̀ mi lọ́dún yìí. Kò sọ gbogbo ogun ayé mi di ẹ̀rí mọ́ mi lọ́wọ́. Kò sọ di ògo mọ́ mi lọ́wọ́. Jésù lọ́wọ́ rẹ̀ ló wà o. Gbogbo agbára lọ́run àti láyé lọ́wọ́ rẹ̀ ló wà o. Tí àjọkọ́ bàbá lọ́wọ́ rẹ̀ ló wà o. Jésù lọ́wọ́ rẹ̀ ló wà o. Gbogbo agbára lọ́run àti láyé lọ́wọ́ rẹ̀ ló wà o. Kò má sí lọ́wọ́ oṣó, kò sí lọ́wọ́ àjẹ́ kankan. Gbogbo agbára lọ́run àti láyé lọ́wọ́ rẹ̀ ló wà o. Agbára rẹ̀ ga jù tọ̀tá lọ. Gbogbo àwọn tó lé lílé kà mọ́ mi, agbára jù tiwọn lọ. Fi hàn wọ́n pé ó jẹ́ Ọlọ́run mi, fàjùlọ hàn wọ́n lórí ọ̀rọ̀ mi, fọ̀rọ̀ mi rú ọ̀tá lójú, fọ̀rọ̀ mi ṣàníyànjú lọ́dún yìí. Ìmọ̀ rẹ̀ ga jù tẹ̀sù lọ. Bàbá Ọlọ́run kò ṣe ó tì ní ó ṣọ́ ayé kò lè dí ọlọ́nà iṣẹ́ rẹ̀ bàbá. Ajé ayé kò lè dí ọlọ́nà iṣẹ́ rẹ̀ bàbá. Agbára rẹ̀ ga jù tọ̀tá lọ. Mo mọ̀ pé tún lè ṣe. Olúwa tèmi ò ń ṣe different thing. Ẹ ti ṣe nínú Bíbélì. Ẹ dẹ̀ máa ṣe tèmi náà. Agbára yìí jù bẹ́ẹ̀ lọ. Ẹ lè ṣe nínú ayé mi. Ọlọ́run ayérayé o. Ọlọ́run já Jèhófà. Mo gbàgbọ́ nínú rẹ̀. Mo mọ̀ pé tún lè ṣe Olúwa. Agbára yìí jù bẹ́ẹ̀ lọ. Agbára yìí jù bẹ́ẹ̀ lọ. Agbára yìí jù bẹ́ẹ̀ lọ. Mo fọwọ́ kan Olúwa. Bí mo bá fọwọ́ kan iṣẹ́ tí aṣọ bàbá. Bí mo bá fọwọ́ kan iṣẹ́ tí aṣọ Olúwa. Bí mi bá fọwọ́ kan iṣẹ́ tí aṣọ rẹ̀ o. Ara mi yóò yá gágá. Ara mi yóò yá gágá. Ìgbàgbọ́ la fi ríre gbà lọ́wọ́ bàbá. Ó bá fi gbàgbọ́ ọ̀fẹ́ ni tó lè gbà ọ́. Arákùnrin ìwọ náà fi gbàgbọ́ ọ̀fẹ́ ni tó lè gbà ọ́. Arábìnrin Ọlọ́run ló ṣe tàwọn táwọn kà ní Bíbélì. Ó dẹ̀ máa ṣe tèmi àti ẹ̀ náà. Bẹ́ẹ̀ ni ọba tó ń sọ lórí burúkú délé rí ni ó yí ìpín Jábésì padà sí rere. Á yí ìpín mi àti ẹ̀ náà padà sí rere. Gbogbo tá à ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run lọ́dún yìí ó máa tẹ̀ wá lọ́sọ kó máa tẹ̀ mí lọ́wọ́. Àlámì àṣẹ. Àṣẹ ọdún yìí ló máa ṣẹ. Ìran rere tí mo rí yẹ ò àṣẹ. Àláyọ̀ mi kò ní lọ láìṣẹ o. Mo láńlá pé mo láyé já o. Àṣẹ dandan èmi Tóyìn wọn ó la àgbáyé já. Ìwọ náà máa kọ tiẹ̀. Èmi yóò la àgbáyé já. A ó sì mí bí ọba. Wọ́n débi gíga tí ràn mí ò dé rí o. Wọ́n ó la àgbáyé já. Ọlọ́run máa ṣe tèmi àti ẹ̀ láṣẹ pé lónìí. A mú àlá ògo wa, a sọ di mímúṣẹ. Àárò ògo lọ, a mú ìpínṣẹ láyé lórúkọ Jésù. Àmín.